Eke hallelujah. Hallelujah. Omo Olorun hallelujah. Hallelujah. Omo Igbala hallelujah. Hallelujah. Ogo ni fun Olorun loke orun. Glory be to God in the highest. Oba to tuji wa ni owuro yi. The Lord that has made us wake up this morning. Agbe Olorun ga. We exalt God. Ayin Olorun logo. We glorify him. Awo ma fi yin fun oruko re. We will always adore his name. Awo ma korin tuntun si oruko re. We will always sing a new song unto his name. Oba to mu wa sun lana. The Lord that has made us to sleep last night. Oba to ji wa ni owuro yi. And has woken us up this morning. Oba ti Lord that has not forsaken us. Oba ti ko je ki ofa aye ko ba wa. Lord that has not allowed the peril of the enemy to meet us. Agbara ti o je ka papoda sinu mortuary. The power that has not allowed us to be a tenant in the mortuary. O God ni fun Olorun loke orun. Glory be to God in the highest. Omo Olorun mo ni ogo ni fun Oluwa loke orun. Glory be to God in the highest. Mo ki o kaabo sinu yin tin se ipele yi. I welcome you into this segment. Ipele ti o dara julo. The glorious segment. Ipele ti mo fe pe ki o wa pelu mi loni. The segment I want you to be with me. Oluwa yo gbo adura re. The Lord shall hear your prayers. Oluwa yo gbo adura re. The Lord shall hear your prayers. Akole ohun ti mo fe ba o so loni. The title of what I want to talk to you about this morning. Ohun ni mo pe ni mo ti loyun ogo Oluwa. Is what I call I am pregnant of God's glory. Mo loyun ogo Oluwa. I am pregnant with God's glory. I will see real Olorun. And will be taking the lesson from the scriptures. Ninu iwe Isaiah. In the book of Isaiah. Ori kerindini tin se adota. Chapter 46. Lati ese iketa si ikerin. From verse 3 to 4. Eyi ti o ka bayi wipe. Which says. But ye me. Listen to me. Iwo ile Jacobu. House of Jacob. Ati gbogbo iyoku ile Israeli. And all remaining of the house of Israel. Ti mo ti gbe lati inu wa. Which I have upheld from birth. Ti mo ti ru lati inu iya wa. Which I have carried from the womb. Ani titi de ogbo emi naa ni. Even to your old age I am he. Ani titi de ewu ile emi yo ru yin. And even to your gray hairs I will carry you. Emi ti se. I have made. Emi o si gbe. And I will bear. Ni tooto. Even. Emi yo ru. I will carry. Emi o si gbala. And I will deliver you. Ki Oluwa ko bu si oro re. May the Lord bless his word. Mo loyun ogo ninu odun yi. I am pregnant with glory in this year. Mo loyun ogo ninu odun yi. I am pregnant with glory this year. Mo fe ki wo papa loyun ogo ninu odun yi. I want you to be pregnant with glory also. Ki ni oyun? What is pregnancy? Oyun ni ki eniyan ki o gbe omo sinu ikun re. Pregnancy is when someone is carrying a child in the womb. Oṣù mẹ́sàn tàbí jù bẹ́ẹ̀ lọ. Probably 9 months or probably more. La sì fi ń gbé oyún gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Is the expected time as God's directives. Ohun mẹ́ta sí mẹ́rin sí márùn-ún pàtàkì ló sì ń ṣẹlẹ̀ sí oyún níní. And there are about 2 or 3 things that are important that is happening to pregnancy. Ohun àkọ́kọ́. First thing. Kí ìyá yẹn kí ó bí ọmọ yẹn fún ara rẹ̀ lẹ́yìn ìgbà tó ti lóyún. For the mother to give birth to that child on her own after that pregnancy. Ekeji. Secondly. Ki a fi ise abe gbe omo yen ti o n pe ni operation jade. When the child is taken out by operation which is called cesarean section. Eketa. Thirdly. Pípadà ọmọ yẹn lẹ́yìn tí a ti bí i tán. The child going back dying after giving birth to. Ekerin. Fourthly. Tàbí pípadà ìyá ọmọ. Or maybe the mother is going to die. Tàbí àwọn méjèèjì pípadà sọ́dọ̀ lọ. Or probably both of them are going to die. Mo gbàdúrà fún aláboyún tó ń gbọ́ mi yìí. I pray for this pregnant woman listening to me. Mo gbàdúrà fún bàbá àti ìyá yìí. I pray for this man and this woman. Lórúkọ Jésù Kristì ti Nazareti. In the name of Jesus Christ of Nazareth. O ti lóyún ayọ̀ o sì sọ láyọ̀. You are pregnant with joy and you shall deliver safely. O ni ri ibanuje. You shall not see evil. A o ni fi ise abe gbe oyun jade ninu re. Cesarean section shall not be used to carry out a pregnancy. Iwo alaboyun o ni ku mo oyun. You will not die with your pregnancy. Omo inu re o si ni ku. And your child will not die.
Bẹ́ẹ̀ni ọkọ rẹ yóò sì wà láàyè. And your husband will be alive. Mo gbàdúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú. I pray as a servant of the Almighty. Pé gbogbo aláboyún gbogbo àgbáyé. That all pregnant women in the world. Wọn ò ní bóyún kú. Would not die with their pregnancy. Wọn ò ní bóyún lọ. They would not die with their pregnancy. Mo ní wọn ẹ̀ ní bóyún kú. I say you will not die with your pregnancy. Ẹ ó bímọ láyọ̀. You shall deliver safely. Ìrìn àjò ẹlẹ́gẹ́ ni ìrìn àjò aláboyún. The journey of a pregnant woman is a very complicated one. Ìdùnnú òbí sì ni kí a rí ọmọ tí a bá bí láyọ̀. And the joy of a parent is to see the child in joy. Ìdùnnú bàbá àti ìyá ni. That is the joy of the father and the mother. Pé Olúwa jẹ́ kárí àwòrán àwọn ẹni wọn tí ó bí wọn láyọ̀. That God has made them to see an image of them safely. Ọmọ Ọlọ́run ṣùgbọ́n oyún ògo tí èmi ń sọ. But children of God, this pregnant of glory that I'm talking about. Oyún ògo tí èmi ń sọ ni èrò ògo nínú ọdún yìí fún mi àti fún ẹ. This pregnancy of glory is the thought of glory that you have in your mind, you and I. Èrò tí èmi àti rẹ gbé sọ́kàn. The thought that we have in our minds. Tí a sì rò nínú wa ni oyún ògo Olúwa tí mo ń sọ. And we are pondering about, that is what I call the pregnancy of glory. Joseph gbé oyún ògo ní ìgbà tí ó wà pẹ̀lú bàbá rẹ. Joseph was carrying a pregnancy with glory when he was with his father. Ọlálá ó sì rí àwọn nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ ní iwájú. He dreamt of seeing the future. Kí ó tó di wípé Joseph bí oyún yìí. And before Joseph could deliver this pregnancy. Oríṣiríṣi ìṣòro ló dojúkọ Joseph. A lot of problems Joseph encountered. Ní ìkẹyìn. At the end. Joseph bí oyún yẹn sí ààfin Pharaoh ní Egypt. Joseph delivered that pregnancy in Pharaoh's palace in Egypt. Nígbà tí àwọn ìbátan. When his relatives. Joseph kò tiẹ̀ fẹ́ kó bóyún yẹn rárá. Joseph's relatives did not even want him to give birth to deliver that pregnancy. Èrò oríṣiríṣi ni wọ́n gbà lórí Joseph. There were different conspiracy against Joseph. Ṣùgbọ́n Ọlọ́run kò gbà fún wọn. But God did not succumb to them. Àfìgbà tí Joseph bí oyún yẹn sí ààfin Pharaoh. Until Joseph delivered safely at Pharaoh's palace. Ó sì pe orúkọ ọmọ yẹn níyìí tí ń ṣe prime minister. And he named that child the prime minister. Bàbá yìí ń gbọ́ mi ní àkókò yìí. This man is listening to me at this moment. Ìyá yìí ń gbọ́ mi ní àkókò yìí. This mother is listening to me at this moment. Oyún ògo tó ní wàá bí láyọ̀. That pregnancy of glory you have, you shall deliver safely. O ní bóyún lọ. And you will not die with that pregnancy. O ní bóyún kú. You will not die with that pregnancy. Ohun méjì pàtàkì ló jẹ́ kí Joseph rí oyún yìí bí. There are two important things that made Joseph deliver this pregnancy safely. Lákọ̀ọ́kọ́. Firstly. Ọlọ́run fẹ́ràn Joseph. God loves Joseph. Ekeji. Secondly. Joseph náà fẹ́ràn Ọlọ́run. Joseph loved God. Kò hu ìwà rékèrèkè. He was not tactical with his attitude. Nígbà tí Joseph wà pẹ̀lú ìtíṣe ìyàwó ọ̀gá rẹ̀. When Joseph was with his master's wife. Ìbá ti bá lò pọ̀. He would have laid with her. Ìbá má bí oyún yẹn. He might not deliver that pregnancy. Ìbá kú sínú ẹ̀wọ̀n. He might die in the prison. Ṣùgbọ́n Joseph wà pẹ̀lú ìbámu pẹ̀lú Ọlọ́run rẹ̀. But Joseph was in accordance with his God. Joseph wà pẹ̀lú ìbámu. Joseph was in accordance. Ọmọ Ọlọ́run. Children of God. Hey, oyún Esau la bàjẹ́. Esau's pregnancy was terminated. Esau náà lu oyún rẹ̀ gẹ́gẹ́ bí ti ṣe bàbá rẹ̀ ṣe fẹ́ fi orí ọ̀fẹ́ gbèrò. Esau was also carrying a pregnancy as his father wanted to uphold him. Ṣùgbọ́n pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ìyá rẹ̀. But with the conspiracy with his mother and Jacob. A kò jẹ́ kí oyún Esau wáyé. Esau's pregnancy was terminated. Jacob ló padà bí oyún ògo náà. And Jacob was the one who delivered that pregnancy. Ọba Herod gbìyànjú láti pa Jésù ní kékeré nígbà tán ti bí tán. King Herod wanted tried so much to kill Jesus after he was giving birth to. Àfìgbà tí wọ́n gbé Jésù sá lọ sí ilẹ̀ Egypt. Until Jesus was taken away into the land of Egypt. Gẹ́gẹ́ bí a ṣe rí pé wọ́n pa àwọn ọmọkùnrin ní ìgbà ayé kékeré Mose náà. As we heard that a lot of children were killed in the time of Moses. Ṣùgbọ́n Olúwa mú ìn dàgbà nínú ààfin Pharaoh. But God made Moses to grow in Pharaoh's palace. Gbọ́ ìkìlọ̀ pàtàkì tí mo fẹ́ ṣe fún ọ. Listen to this wonderful announcement.
bi re ba nru oyun ogo kiri. If you are carrying a pregnancy of glory, ma se paruwo oyun ogo re fun eda alaye kankan. Do not announce to any living being. Yen ni wipe gbogbo ero ire ti o nro je ko wa ninu okan ati wa ati Olorun re. That means every thought of glory that you have in your mind, Ekeji, let it be between you and God. Ekeji o si gbodo ma gbadura si Oluwa. Secondly, you must be very fervent in prayer. Ki Oluwa ke o le mu obi oyun ogo na layo. So the Lord can make you deliver that pregnancy of glory in peace. Ogboro ma hu iwa otito. You need to be very honest. Gege bi omo Olorun. As a child of God. Ogboro huwa ododo. You need to be very truthful. Gege bi ti se omo Olorun. As a child of God. Ekerin. Fourthly. Ogboro so irin ese re. You need to watch your ways. Ohun jije re. What you eat. Ohun mimu re. What you drink. Ko ni ibamu pelu ase Olorun. Let it be in accordance with God's commandments. Mo gbadura fun yin tin se baba ati iya yi. I pray for this man and this woman. Mo gbadura fun brother ati sister yi. I'm praying for this brother and this sister. Oyun ogo to ni ni 2021 yi. The pregnancy of glory that you are carrying in the year 2021. Wa bilayo. You will deliver safely. Wa bilayo. You will deliver safely. Wa bilayo. You will deliver safely. Aye o ni ba oyun na je. The enemies will not terminate that pregnancy. Oyun na o ni baje. That pregnancy will not be terminated. O ngba to ba wa bi omo na o ni ku ni kekere. And after delivering that pregnancy, that child would not die young. Omo na yo dagba. That child will grow old. Oju okunrin ati obirin yo si ri omo na. And every eye shall behold that child. Asha aye ko ni gbe omo na lo. The eagle of this world will not take away that child. Wa bi re. You will deliver safely. Wa bi ayo. You will deliver joy. Wa bi ibukun. You will deliver blessings. Wa bi oju rere. You will deliver favor. Wa bi igbega. You will deliver elevation. Wa bi aseyori. You will deliver success. Wa bi ifokanbalẹ. You will deliver comfort. Wa bi ti nse iyanu Olorun. You will deliver the wonders of God. Ati bebe lo. And so on. Iyanu yo si sele. And wonders shall happen. Ki nse won ni kan o. Not just you. Ti wo ti awon ebi re. But you and your family. Ti wo ti awon aya re. You and your wife. Ti wo ti awon oko re. You and your husband. Ti wo ti awon ti se awon omo re. You and your children. Idile re ninu odun yi. Your family in this year. E o ni loyun ibi. You will not have a pregnancy of evil. O si ni bi ibi. And you will not deliver evil. Iyanu Olorun yo si ma ba ogbe. And the wonders of God shall live with you. Ogbo Olorun yo si wa pelu re. And the glory of the Lord shall be with you. Ma gbagbe. Do not forget. Ohun ti mo so fun o. But I have told you. O ye ki re na ko loyun ogo. It is important for you to be pregnant. O ye ki o loyun ogo. It is important for you to be pregnant. Bi ogo. So you can deliver glory. Bi o ba se loyun ogo yi. As you are having that pregnancy of glory. O ni bi ogun. You will not deliver battle. O ni bi inera. You will not deliver discomfort. O ni bi iponju. You will not deliver affliction. O ni bi iku ojiji. You will not deliver sudden death. O ni bi idamu. You will not deliver trouble. Yo dara fun o. It shall be well with you. Shami gege bi omo Olorun yo dara fun. It shall be well with you. Mo ni ko shami yo dara fun. It shall be well with you. Ogo re yo fara. And your glory shall manifest. Iyanu Olorun yo si sele. And the wonders of God shall happen. Be ni kori fun. And so shall it be to you. Jesu Oluwa wa. In Jesus name we have prayed. Ke hallelujah meje omo Olorun. Hallelujah. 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 Wa loyin ogun wa si bi ayo. You shall deliver glory and you shall deliver joy. Amen.